má dalẹ̀ o má dalẹ̀ ńlá tó ń gbédè o iṣẹ́ arákùn ni kò jẹbọ iṣẹ́ arákàlà ni kò jòkú Àyìnlá Adégbèrè lẹ̀ o ìdèdè eré yá o. ògùn ní mẹ́rin wọ̀ kọ́ ọ̀tàlélẹ́gbẹ̀jì àdá òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ òkè tó múra mú ní ìjà ẹkùn o. eégún tó bá ti jáde ó ti kó láì wo iwájú ilé gangan ló ṣe ẹyin tó bá sì funfun kì í gbé kọ́nà ẹ̀. olóògì ní tọ́pá ìdílé sórí àjà ojú Olódùmarè mọ̀ sí. sẹ́yìn méjèèjì wá sọ mí dìyàn gan tẹ́ máa gbá ń kiri. ìdálókò paralẹ́ àjájì òpèrò ọ̀nà ẹlẹ́kọ̀ọ́ polówó èkúta tó. ìwọ́n tẹ́lẹ̀ kó lọ fún yín igun ní Ọlọ́run. èmi tó fẹ́ gbọ́ ká yọrin nínú ká fi yọ pẹ́ lójú àfẹni tí ò bá sọjú náà kó fọ̀ parí. ẹ wò ó ààrẹ ń pè ọ́ Ọlọ́run dífá tífá rẹ bá fọre táre ò bá fọre dákun kí lọ́ọ́ sì sí. bọ́lá bá gbàgbé o àlejò tó fọ́ ọmọ rí ìṣàsùn onílé ò kì í gbàgbé irú wọn. àdàbà tiẹ̀ ń pò gèdè bí ẹni pé ẹyẹlé tiwa ò gbọ́. ẹyẹlé wa gbọ́ mọ̀ ń tiri ni. pàdé tani. dáàdù kan omi ọ̀la ni tó bá wọn òfin bàbá lọ́la le Àjàyí ògidì olú àbí ọ̀rọ̀ kì í sògidì olú ògidì ikú ni ọ. ẹnu mẹ́nu ètè òmẹ́tè ló kọ́rọ̀ bẹ̀rẹ̀ kẹ́tí fi ń gbàgbà tí o. ọ̀nà wa bá a sọ̀rọ̀ kó gbọ́n tí mò ń sọ láti ní aya máa jẹ́ kó mọ̀ wípé ibi eré la ti ń pinnu. àbí alápàtà wo ni wọ́n ní tó máa jẹ́wọ́ ibi tí sinimá ìparí sí lágbára púpọ̀ jù ó kọ́ni lẹ́kọ̀ọ́ orí Yorùbá ń pè ní àṣẹ ìkó kẹ̀tì ọkọ̀ òun làwọn bá.